ti lẹni bíbejì náà ni ó ṣẹwà ó di dandan ewu ìlọrin ọlọgbọn ló leye olólùfẹ mo ṣe yìí fún táyé lolú èjì rẹ ọjọ àbíní sáyé ọjọ ńlá ni ìrántí ọjọ ìbí kì í ṣeré sẹni bá mọnú o kó sọ pé bìní ìmọtì yìí ni láàbì mọ kẹtàbá bí ẹbí àgbà ńlá òjò ti rọ tèwo la fẹ wí adúpẹ tẹmí àyíǹde àlàdé ẹ máa kú oríire gbogbo ẹbí ará ọrẹ olólùfẹ ní ń sọ pé happy birthday to you alátàndá mo ní o jẹun wọlé tán eléjì rẹ o alẹmọ kákó sóhun ni wọn ń kí ọba tó bí yín lọmọ wọn fọnà ẹbùrú wọn máa lejò èjìyá ará ìsókun wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ èjìyá ṣe mẹ́yìn lọmọ ẹdúnjọbí ti ń ṣeré orí igi rẹ́gẹ́rẹ́gẹ́ èjìyá ọmọ ọbẹ̀ kìsì bẹ́tẹ́sẹ́ ó fẹsẹ̀ méjèèjì bẹ́ ó bẹ́ sílé alákìsà ó sọ alákìsà dún ní ìgbà aṣọ gbẹjúmọ̀ ọmọ tí ń gbàkúnlẹ̀ ìyá àkàndá ọmọ tí ń gbàdọ̀bálẹ̀ baba tó bí ilọ́mọ ta ni ó bíbejì mo ní kó wàá náwó ewu ìlọrin a ṣe àtú àmọ̀ pé aya wọn nílé aláya mo ní orí ò ní dìbí ẹkún wa sì máa dẹ̀yìn lọ́la oníṣẹ́ ńlá ìyá re tó bímọ re màmá ní ń sọ fún gbogbo yín pé ó dirú digba àṣeyí sàmọ́dún nínú owó ọlá àìkú baálé ọ̀rọ̀ lọ́la oníṣẹ́ ńlá mọ̀ ọ́n mọ̀.